adupe fun oba laanu oba to farati oba to je ki emi ati ki a wa ni ojo toni ogbe ni wundi asola ogbe nu adele bo se ogo ka bi o si o baba bayi ni mo ki n pe e ka bo si ori eto wa ero okan awon osere mi o ti yi oruko mi pada ona pe mi po omo ba n gbo pa na ni e kini a fe se iwadi le lori ni ori eto wa yi a mo pe awon mode ti won se ere theater won po emi funra la mi gan e mo pe ati kekere ni mo ti bere ise theater yi ti olodun de gba fun wa ti adagbalagba si inu e ki lo de ti ko si iwuri ti o to ati ti o peye fun awon mode ti won se ise theater wa yi se awon obi won ni ko gba ni abi awon ti won se ise theater ni won gbe oriyin fun awon omo yi laarin iseju kan a ma mo nitori pe awon alejo mi to wa ni lele ni awon na lati kekere ni won ti bere ise theater won de tun ti dagba sinu e a nbo e kaabo pada si ori eto ero okan awon osere ododun ni awon ri awon ere amohunmaworan ti o n jade ti o lonka to je pe opolopo awon ere ni anwo lori kore sugbon die ninu awon ere yi iwon tun ninu awon ere yi ni a ri awon omode nibe iyen awon omode ton se ise theater o je nkan iyalenu nitori pe a ro pe bi a se ri awon agbalagba na ni o ye ka ma ri awon omode se asa lo fa ni abi awon obi awon omo yi ni ko faye gba ni abi yen ni mo de fe ki awon elejo mi ti won wa nbi le ni ni pe won ba mi salaye idi ti o fi ri be ki ma fi asiko sofo eyin mejeji o ya mo ti fi yin le bayi e be si ni se bo se won yin e ba mi ki awon ara le laarin iseju kan ke de so die nipa yin fun won ladies first gege bi awon oloyinbo se man so so e je ki n bere lati odun awon ni gbogbo bi ti e ba ti n wo wa e kaaro e kasun ekale ni gbogbo agba nla aye oruko temi ni Olaseinde Solomon aka Ogomoshin World Wild mo je producer mo acti le konkan ati kini ka tu kati kini da tu ka tu osere na tun ni yin be ni osere theater de tun ni mi mo ti produce omo alaji mo ti produce omo dara mo ti produce iya oja mo ti produce Ogomoshin ti mo pera mi mo ti produce iye niyan lo n gbona felifeli bayi o Ogomoshin Ogomoshin e coming soon mi o ti jade lagbara Olorun Olorun je ko boja amen uncle Samuel mo pe nkan te fe so po oro n gbe nu yin be le se hun o ye soro e ku dede wo yi o gbogbo eyin te nwo wa nile nibi kibi te ba tin wo wa ni gbogbo orilede agbaye aki yin tesho tesho aki yin tologun tologun oruko temi ni Samuel Olaoluwa Olaseinde ti a mo si Samuel omo ajirebi mo je osere ori itage mo de tun je osere ori amohunmaworan ti a mo si stage actor and screen actor mo tun je olukotan mo je oludari mo je orisirisi ewo emi sa mo da yan lara ya o se mi mo se laye mi nu ki mo de tun gbagbe ti won ni mo ma gbagbe re daada mo tun je graduate Obafemi Awolowo nibi ti mo ti kawe gba iwe imo ofin law graduate aha e ba mi run won be mo bere ire ori itage gege bi omode mo se orisirisi ise nigba na a se arowolo a se ija omode a se ige adubi oluweri magbojo ti mo se so fun ba mi baba si pe oro yo mo leyin o ba mi oro ojo si ta so ti mo ni yo leyin o ti leyin bayi e ka bo se eto wa lekan si e se gidi gan eto ti bere mo tin gbadun ara mi sugbon ki a ma fi oro le e je ki a mojuto awon oro ti a fe menu ba leni oro yi le die e je ki n bi yin aunty Yinka nitori pe mo pe yin na ati kekere le ti bere sini se ere theater se awon obi wa se won ma o ma nife si ki awon omo won ma se ere lati kekere e se pupo ninu awon obi on ki nife si ide ati itumo de ni wipe gbogbo awon oro to ti gbo nipa awon oni theater
so ti yin ti eyan kan ba ma san sin a ni ah omo ise ti tele fe ko mo yin ma se ise ti o lanfani ise ti o wulo ise te pe ise asewo ni ise te pe kini kan papa ju lo mo obirin awon obi o ti e kin ni fe si rara tori o ma lerun pe to ba ti fi le wo inu industry film bayi o ti didakuda o ni gboran mo wa fe ma wo wo ku wo ati gbogbo e so pupo ninu awon obi wa won kin fe ki omo won se omo won se papa julo omo obi oya ma fe lati tun fona mi wo ohun ti anti Yinka so lona mi ke se wipe awon obi o fe amo ta ba wo dada a ma ri pe ko se gbogbo igba ni obi a le ma te lomo e lo si ibi ti won tin sise ben fun die yi to ba wo ayika to ba ri wi pe ah awon omo en to n fe fo mo ti yi won o ma le fokan tan won ko n je ki obi mi fe fi omo ele pe kon lo se igba mi de ma wa to je pe won a wo pe e wo bi omo eleyi to n se film ye wo bo le se soro lo soro sagbalagba bayi se be se ma lo se omo temi na leleyi ti mi o ni le ba soro kan ta ti fi merin da mi lohun ah o si to ejo eh barika won lo ma fa ti awon obi mi o se nfi aye gba omo won lati se amo iru awa to je pe olohun kewa bi pe ati ile osere jade ko soro pupo mi o ni ko soro rara amo ko soro pupo fun ru awa awon te pe won ti sere theater lati kekere sugbon won wa pada dagba won wa di ojogbon sinu e se awon eyan o je ri pe ah ba se dagba yen bo se se kekere won se le se lagba ni abi kilode ti opolopo eyan ti kuro ni di ise theater yi to de je pe ati kekere kekere lo ti bere asu ko eto we te bere loyun lakoko na ko si idahun eyo kan pa to fun tori gbogbo awon idahun eyan o wo nu ara won lakoko na mo ma so fa awon eyan nigba ti mo kokko pari ni ile eko ti mo fe pada si idise theater palapata mo ma so fa awon ma so mi pe ah ko ye ko le fun e ma so fun won pe ko si automatic share to for anybody idi de lele nigba to ti lo yen awon kan wa ton tin se awon ise to mo se yen eyi to fe pada wa se awon kan lo nse lowo lowo fun idi eyi o ma soro lati ko wole lati gba won seyin pe emi na fe ma ba won fi gagbaga a de ri wi pe Nigerian film industry inu Nigeria na lo wa ninu Nigeria ikere isoro ta so yi o wa ni gbogbo ibikiri to ba fe wo idi ise kan bayi wa pade awon eyan ta so fun pe ehn igba ti igba yen wa nko o mo se so awa na ti wa nbi fun idi eyi o ma nje ko soro fun opolopo awon omo kekere lati pada wa sister mi e je ki n gbo ero ti yin lori gege bi enikeji mi se so industry wa yi looto ibi to fe gan ni nkan to n sele si awon omo kekere o n sele si awon agbalagba na ka ma si gbo si awon o n sele si agbalagba na it's just like nkan ti eyan ti file fun gba die ko wa so pe o tun fe wa vacuum to ti wa laarin ye definitely eyan mi ma ti file ati wi pe awon agbalagba wa to wa ni industry o si ma n fi oju sebi Samuel Olaseinde bi ojo omo kekere si ni o ti gbagbe pe omo kekere na lo n pada wa dagba ki a te lo sile agbara e je ki n bin pe kini awon ogbon ti e ro pe a le da lati ri pe awon omode to n sere theater won po ju bi won se wa bayi lo nkan akoko na tori ko si eni to le lo le lati lo fa omo olomo jade pe wa sise yi ti o ba ki n se pe boya omo ti iwa wa actor abi actress bayi ta ba bi funra won ko ya mo bo si jo mo kekere wa se because obi wo lo ma rin sin pe boya wa gbe omo isinu odo se mo pa awon eyan mi believe pe nkan ta n se make believe o ma won pe ah gbe omo mi sinu odo po omo mi sinu po si anu
ko possible mi o le se eh akoko nbe ni pe ti omo ba ti ni interest ni pe ohun fe se o ma easy ki awon ekere wa si industry bo ni pe boya awa la ma lo ba won abi nkan kan ko kin really se nkan to easy ni agaga aye social media ta tun wa wa nisin ko kin really se nkan to easy npe lati se see what you see oni igba kan ni ori tv ni gbogbojo saturday ta ba wo television gba yen a ma ri o se se show bi keke bi show gbogbo awon kini won yen on ta won show yen gbiyanju ati se ni pe won fe ki awon mo kekere yen kon ba ara won sere ni level ti won jo wa ben nigba mi lo to awon mo kekere to ma ba agbalagba sise e mo a le goriyin fun won pe ah omo ye soro pe amo to ba wa pe lawon akegbe ti baba omo kekere iya omo kekere amo won se bi eni wi pe agbalagba to to ni won e mo ori yin yen a tun bo po si emi ro pe asiko ti to ye ka ni awon show to je wi pe a fi so ori awon omode ti won se wi pe a kan lo won ninu cinema ni lo yinbo won ma ni awon broadway shows awon broadway shows to je pe omo kekere lo ma se won ma se bi lodo ti wa ba yin sin e mo awon ma npe won superhero amo mythical awon ma pe mythical figures awon ise mbaye lodo ti won bi Thor bi Odin gbogbo won beyin ka wa na ni ti wa ka won mo kekeke wa complete afonja complete aole complete awon kini yen a ma fi integrate e mo history nkan kan by the time ta ba n sa won se yen de bi wi pe won ko eko won de tun sere ni die e tin lo talent lati fi ko won leko ni so lona ba yen lona yen a ma le tun ri awon mo kekere tun gbe wa si dise tori ka ma paro ta ba ni pe andro de ka ma lo won si film no ajin yo ajin gidi gan ni ti e se ju eyin ara le nkan ti a n bere fun ko po o a ko fe ki awon ti won se asoju ise theater awon olukotan ati awon oludari ki won se aye awon omode soto ki won de ma gboriyin fun won bi o se to ati bo se ye laarin iseju kan ti a ba palade eto wa n tesiwaju kaabo si ori eto wa ti e ba se ndarapo mo wa nile ero okan awon osere ni awa lori e opolopo awa eyan la mo pe awon ti won se ere theater ni oke okun won ni awon mo kekere to ma lo to po repete to de je pe awon mo yato si pe won se aye si won nipa ti pe kon ma gbe won sita kon ma fun won lowo awon gan tun wa ni opolo se ni odo wa nbi se a ni awon mo kekere to n se ere theater ti won ni iru opolo be yan abi to ju ti won lo nbe kama ton rawa awon mo to ni opolo won po daada amo psychologically ko si omo kekere to gbontan ko si ben agbalagba gan gbontan omo kekere te ba ri to ba ja fafa bi capital fun business ni business yen gogo ko lo se se ri n te ba ko lo ma wa lo ma gbe n to ni gangan jade opolopo awon mo wa a ma fi won le koko ma lo raw talent a ki n ko omode sasa ni omode ti e ma ri pe awon won mu omo yi won ko daada iru awon omo bayen ni Emmanuela e ma ri wi pe omo ijafafa looto amo won ko omo yi o de mo n ti won ko yi so orisirisi omo lo wa ti a mo wi pe won jafafa amo eko to n ko oyan ni school teyan gba first o yato si eko ere theater ibe yen lo ye ka moju to daada bi a se n ko omo to jafafa ni ona to ma je ko tayo ni di ise theater sister mi ko ti si re ni yoruba mi o bo ti english industry awon ni yoruba industry ta se wa yi ko ti si re to de je ko wa o je ko wa so nkan temi ma ni so ni ko ti si re sari awon omo yi awon oro kawo poke won lopolo
ṣugbọn opolo ti won ni yi a ma ri pe opolopo awon ere ti won se yi awon oludari atawon olukotan be bo se nko ni abawon oludari yen lohun edit awon script yen ni oro ti awon mode yi ma nso ko ki npo se won ro pe opolo won o le gbe ni abi tori pe asa won fe ka awon yen lo so aso ju ejo se ri lakoko na ka ma ti e tv mo se ko ka ma kokko ti be yen wo tori ngba mi ma wa to je pe won ti ko lines boro boro fomode lo mu bade be yo di gbaun ki si lo de to won de be tun di gbaun ngba te ba fe se ise te de mo pe omode e ma binu pe professor yo bi igba te yan ba nlo pet ni omode se ri won wa very unpredictable e le so pe bai omode a se se omode to ye pe o jafafa gan o sere pakakiri te ba gba we oya wa wo camera te ti tan na gbang gbang ori fo lo ni o ba di welo junior zoro ibi gan le bu se ko yo arun ko mo mi o ye ki a ma se ki ko ma se screen test fun omode amo bo se je wi pe pre production awon eto to ye ka se ka to sise o ma mehe ni dise yoruba ko nje ki awon ise yen ka se la se pe omode te ba fe lo ke se screen test boya omode bi marun e need 100 e pe bi marun te mo ko jafafa o ye tan na sin won loju eni o ya soro bayi to mo yen ba ti soro to so dada e ma mo pe leyi ko ni fun wa nsoro e le lo amo igba to je pe omo daddy cousin mi to wa ni lokoja omo yen brilliant to first lo ma ngba e pe wa e wa gbede omo je pe viral lo mo di mu when you read asese jade akan as ekan ase yen ka yin na ti re ni e ba mi fi ku nkan to so mo fe ka kokko yo kuro npe ka ma fi awon ara ohun wewa wewa nbi ona ji o je ejo se ni to lo ya owo lodo ye lekure abi den to lo gbo owo napo to mo bo se ma ma da pada lo se ose awa ya film la wa ni ohun fe po mo kan ko ma se kene kan production ohun o ma take time otolen to ma costume otolen ta ma ka lines fun e otolen ta ma so pe o ma tun gba won professional mi gan wa si setin pe o ya do this thing look at the person so ejo se en to lo ya wo napo lo fe se iye te pe script gan ko ti san balance camera wo 2 days lo so ko fe ke lo de 3 day 3 se court lo mo yin loju pe ki le court san bayi se bi lanu day 3 day wa nu se o sugbon ko fe ya day 3 yen o fe pari day 2 bi a se rerin ti a yi bi bayi leyin na se rerin sugbon e ri nkan yan kan tabi meji di mu ninu awon oro ti a nso ti a ba wa pada de laarin iseju kan eti wa ma wa si ipari leni e se gidi gan e ka bo pada sori eto wa ero okun awon osere ara oto ni mo fi ma kase eto le ni sugbon kin to kase eto e je ke mi gan so die lara nkan temi gan ti ri fun mo pe fe gbo ah tori igbanbare je die lo ri kini to fun ni won bagba ti emi gan ti pada yi ah mo ti ri opolopo elomi a ma wo pe ah gege bi ati nka se so won lo mo kekere igba yen kini ko kini kan nje mo jo ori e o to rin ajo ta de nso yi ka dupe lowo olohun pe a ti wa lenu e lati bi 20 years ogun odun sugbon elomi oni won ma pe ah won ma ma be ma se ojo ori e pe e mo odun melo wa ni iyen ko ni ojo ori ko lagba ti o ba se aso yori ti o ba lowo lowo ti o ba gba egbe pe lawujo ohun ni agba o ni owo ni keke yin rere gege bi mo se so tele tele bene keyan pada wa se industry ko ke se nkan to easy rara wo ti olohun ba wa leyin e to de tun ri awon eyan to tun support e bene industry wa yopolo ni ta ba de bi ka se kini ka fo ka fo ah gbodo ma so gbogbo ye ka fly ojo mi to ba je pe ni anfani gege bi osere theater lati mu omo yin wa si idi ise theater nje e ma mu wa ben se ma gba laye toko toko ben akobi mi o ti wa ninu movie kan ri amo e mo gege bi obi eyun gbodo je ki omo wa too much expose e ti ko lajuju ati pe tori aye in fast
June. I say fast June, but that was to she wani. Kekere to epo oju dudu. And awon nko orisirisi tele emi lawon obirin atobirin okunrin atobirin ko won ni industry wa tele but nisin on ti oran yan gomo o ti yeyin so gege bi obi emi o ise ije ise to pe o wu mi lati okan so ati pe bi amo fe mo mo mi okunrin wa obirin wa ni o loju temi o to ba ni po ohun lohun yan laye ohun lo fe ma se oye yi pe mo ma yonde mo ko ma guide ni pe bye ni oya uncle mi ah lodo mi ko si wala ko si ewuloko afi giri aparo to mo bi ba ni ah daddy I want to do film mo se nso na ni ohun ran lo awa na kire ngba bere ohun si je ko di nla mu alo ah o di film o di ranu ba mi se emi se omo mi na po ngo se barika adupe ti apeyin si eje wa awon eyin ara ile mo ti so fun tele pe leni mo fe yi asa wa pada emi kon ni ma ka se eto awon alejo mi mejeji lo ma ka se eto anti Yinka e ba wa ki awon ara ile lekan si ke fun won ni oran yanju ke de ba ma so fun won pe ko ma ba wa wo ero okan awon osere o eyin ara ile adupe npe e je ki eto wa toni ati te tin wo se yin e je ki o sun yin mo de lero npe e ma ri eko kan abi meji ko ninu gbogbo nkan ti ati so lati aro e dakun o ebe la be yin o se ri e ba wa ma wo eru okan awon osere o e se gan olorun a nife yin e se gan ni e seun gan ni oniyose olobe se e se te ba wa tun fi ife je adupe lowo yin wi pe ti o ba si yin eto yi bi gba ba kan se da afefe lasan ni amun tori pe yin wo la se le ma tun pada wa e dakun e tun bo ma wo eto wa eto yin eto ero okan awon osere e mo pa wa na la nda yin ninu dun nbe yin na ba wa nda wa ninu dun nipa gbigbo on to wa lopo won agangan e ri pe gege se gege oni bara to lo pade abi ara ni ibara e ri pe gege ti se gege ba e se un gan ni oju te fin wo wa ni fo ti te fin gbo wa ko ni di lase alawura mi a o ma wa bi o se ye ka wa lagbara olorun ami bayi ni a pari eto wa leni o ti di ose to nbo o di ojo mi ojo ri ire o ire kabiti